Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò máa ní di, bákan náà ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Yorùbá nation náà ni o, no retreat, no surrender. Gbogbo ọmọ Yorùbá, inú mi máa ń dùn nítorí pé ìtẹ̀síwájú máa ń bá wa nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé gbogbo àwọn ènìyàn, gbogbo àwọn orílẹ̀-èdè wọ́n ti ń dìde o. Ìyẹn àwa ọmọ Yorùbá ti ń bẹ lórílẹ̀-èdè, wọ́n ti parapọ̀ débi pé wọ́n ṣe ìpàdé lórí ìdàgbàsókè wípé Yorùbá nation nìkan ṣoṣo la yàn láàyò, tó fi wá di pé wọ́n wá kírètì ìfẹ́sowápọ̀, bẹ́ẹ̀ ni ìṣọ̀kan, ìfilọ́lẹ̀ ìpàdé náà wípé gbogbo àwa tá a dìde fún Yorùbá nation ìpàdé báyìí la máa ṣe. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ìpàdé náà lọ re. Ẹ wá wo gbogbo àwọn ọmọ Yorùbá lórílẹ̀-èdè sórílẹ̀-èdè tí gbogbo wa ń ṣe ìpàdé lórí ọ̀rọ̀ Yorùbá nation. Bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe ìpàdé lórí ọ̀rọ̀ pé Yorùbá gbọ́dọ̀ gba òmìnira. Kẹ́ ẹ lè mọ̀ wípé tá a ṣe fi ọwọ́ sowọ́pọ̀ yìí, tó jẹ́ pé àwọn ti diaspora ìta náà ń fọwọ́ kún, gbogbo everybody ń fọwọ́ kún, tí wọ́n ṣe ìpàdé tẹnu wá ń kò lójú kan, ẹ máa rí wípé Yorùbá nation yìí tiẹ̀ ti ń bọ́ síná. Nítorí tó fi lè mú kí ìpàdé náà fi wáyé tó dẹ̀ sì lọ ní ìrọwọ́rọsẹ̀. Ó túmọ̀ sí pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí Yorùbá nation. Torí tọ́lọ́run ò bá nífẹ̀ẹ́ sí ni kò ní jẹ́ ó dúró. Ọlọ́run nífẹ̀ẹ́ sí Yorùbá nation ni. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá nation la fẹ́. Kò dẹ̀ sí méjì lórí ọ̀rọ̀ pàdé ojú wípé bí Yorùbá ṣe máa dìde. Kò sí méjì ju pé bí Yorùbá ṣe máa bọ́, bí a ṣe gba òmìnira wa kúrò lọ́wọ́ oko ẹrú. Inú mi ti ẹ̀ dùn gidigidi nítorí pé àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n pé sí ìpàdé náà láti fi lè jẹ́ kí àwa èèyàn mọ̀ pé Yorùbá nation ń tẹ̀síwájú. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa ń wò pé kí ni erémọdé lásán ni. Ẹ wo, Ọlọ́run ti bojú wọn jẹ́. Yorùbá nation ó ti bọ́ sí i. Bẹ́ẹ̀ ni ó ti bọ́ sí i nítorí tó fi lè mú kí ìpàdé yìí wá sí ìmúṣẹ, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn ènìyàn bẹ̀ wọ́n ti pohùn pọ̀ nítorí ohun kan la gbé ń ké, ohun kan lálùkò fọ̀. Wọ́n ti panu pọ̀ pé Yorùbá nation òun la fẹ́. Lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti dúró pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá ní ogún. Kò sí nǹkan mìíràn ju wípé ẹ fún wa ní òmìnira lọ. Bẹ́ẹ̀ ni Yorùbá nation la fẹ́. Kókó ẹ̀bẹ̀ náà nìyẹn o. Àti wípé ṣé ẹ rí orúkọ rẹ̀ ní UNAREP inauguration. Bẹ́ẹ̀ ni ìpàdé yẹn gbogbo àwọn ìkápẹ́ ní gbogbo ìṣọ̀kan UNAREP. Bẹ́ẹ̀ ni tí ó jẹ́ pé gbogbo wọn pátápátá ni wọ́n panu pọ̀ ni wọ́n ṣe ìpàdé yìí. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá, Ọlọ́run ti ń dá sí fún wa. Ẹ rí i pé Yorùbá nation ti ń bọ́ sí i ní ìrọ̀rùn. Gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká máa dúpẹ́ nítorí Ọlọ́run ṣe ohun rere fún wa ni, tó ti lè jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó ti ń tó sí ohun tí ọmọ Adéyẹmọ sọ, tó fi túmọ̀ sí pé nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ni Yorùbá nation. Ẹ wo ẹja ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni o, a kú oríire fún àṣeyọrí inauguration yìí náà. Kí Ọlọ́run túbọ̀ fún bàbá wa Professor Banji Akintoye lẹ́mìí gígùn ni o. Lágbára Ọlọ́run ọwọ́ ọ̀tá kò ní ká wọn. Aṣíwájú wa pàtàkì bàbá wa ọmọ Adéyẹmọ, Swale, Ìgbòho Òòṣà àti gbogbo àwọn tó ń dìde fún orílẹ̀-èdè Yorùbá. Ọlọ́run á gba orílẹ̀-èdè wa fún wa o pẹ̀lú ìrọ̀rùn. Yorùbá nation la fẹ́. Ọpẹ́ ni fún Ọlọ́run Olódùmarè, ẹni tí ó ṣe wá ní ọ̀kan nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ọba tó ṣe wá lọ́kan nílẹ̀ Yorùbá tí ò dájà èdè sílẹ̀. gbogbo bí àwọn wèrè aráabí fúlàní tí wọ́n ṣe ń wí pé àwọn fẹ́ dájà lẹ̀ nílẹ̀ yorùbá,
ọba tí ò fún wọn ṣe adúpẹ́ o, nítorí pàápàá jùlọ kó fi já ẹ̀sìn kó fi da ilẹ̀ Yorùbá rú, adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni kudos on that inauguration, bẹ́ẹ̀ ni inauguration of Yorùbá nation, bẹ́ẹ̀ ni o, adúpẹ́ o, nítorí pé ó lọ rí, kò sí wàhálà, kò sí ìjà ẹ̀sìn níbẹ̀. Bẹ́ẹ̀ ni o, a kú oríire fún launching of UNAREC, bẹ́ẹ̀ ni, nítorí wípé eléyìí dúró gẹ́gẹ́ bí gbogbo ẹlẹ́sìn ló wà ń bẹ̀. This is to foster religious harmony among us all. Kò sí pé bóyá kìrìsìtẹ́nì ò lè wọbẹ̀, mùsùlùmí ò lè wọbẹ̀, irọ́ o, gbogbo wa la parapọ̀, gbogbo àwọn ẹlẹ́sìn níbẹ̀ àtẹlẹ́sìn àbáláyé gan, bẹ́ẹ̀ ni o. We want Yorùbá nation, bẹ́ẹ̀ ni, a ò fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí kankan lórílẹ̀-èdè Nàìjíríà. Congratulations, adúpẹ́ o, adúpẹ́ Ọlọ́run, o ṣeun o, inú wa dùn púpọ̀ nítorí pé ọpẹ́ ló yẹ ọ́ fún ìlọsíwájú tó tún dá sílẹ̀ nínú Yorùbá. Yorùbá nation ló lè ṣe, no retreat, no surrender, bẹ́ẹ̀ ni Yorùbá nation la fẹ́, bẹ́ẹ̀ ni òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá nation ni o, Ọlọ́run kó gba orílẹ̀-èdè wa ni o fún wa ní ìrọ̀rùn, bẹ́ẹ̀ ni Ọlọ́run á sì gbà wá lọ́wọ́ àwọn ajẹnifẹ́ni èkúté ilé. Bẹ́ẹ̀ ni Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bàbá ẹ ṣé o, adúpẹ́ gidigidi, adúpẹ́ o wípé ó ṣe àṣeyọrí eléyìí. Bàbá Professor Banji Akíntóyè akíyìn, nítorí bíi pé Ọlọ́run dìídì ó fi yín kẹ́ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni God bless our father Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni o bàbá wa, akíyìn dáadáa. Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Olúwa á tì yín lẹ́yìn ni o, bẹ́ẹ̀ ni a ṣàṣeyọrí tá ò fi gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni ẹ dákun ẹ fún wa lómìnira wa. Orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́, Yorùbá nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. God bless our father olóyè Sunday Ìgbòho Òòṣà. Tí Yorùbá nation bá wá tó dúró, Fúlàní o, ṣẹ̀ríà lọ o, a ò fẹ́ wọn lórílẹ̀ wa. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àmì bàbá mi bá like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹjọ́ dùn gbàgàn, ẹjọ́ yàwé yẹn lọ́tí ló sì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a máa bẹ ọ̀bẹ oníbẹ̀ṣù ní àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó máa láwọn ní dé, òun máa láwọn ní dé bá, la fi ń jẹ́ kó yé yín pé ó dàbọ̀.